láti máa fún àwọn tí kò rí jẹ rímu àwọn tó kù díẹ̀ káàtó fún láti máa fún wọn ní jíjẹ ní mímu a dúpẹ́ pé a ní orí ọ̀fẹ́ láti lè jíṣẹ́ náà tayọ̀tayọ̀ àti àwọn èèyàn mi tí wọ́n dúró ẹ̀rí ẹ̀ tó ṣe rí brother wa brother ṣẹ́gun ẹ̀jẹ̀ tó ń rí àwọn náà lè tuntun àwọn náà tuntun wọn tó volunteer fúnra wọn wípé sẹ́ káwọn náà lọ ṣe báwọn bá ní nǹkan táwọn fáwọn àwọn aṣàlélu time àwọn láti ṣe fún ẹni àkíyàn ojúkò ní ti yìí ọ̀pọ̀ àwọn kan pè ẹnìkan náà ni pé kí ló tẹ̀ ń ṣe ojú àwọn èèyàn mo wá bóyá wọn ò gbọ́ àwọn program yẹn tẹ́lẹ̀ tẹ́lẹ̀ wọn ò gbọ́ àwọn nǹkan tá a ti sọ màá wá tún sọ tí a bá wò ó ẹ rí i pé day 7 day 8 day 9 eléyìí day 9 tí ẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ yìí ó yẹ ká lè bèrè pé níbo ni day 1 wà níbo ni day 2 wà níbo ni day 3 wà níbo ni day 4 wà 5 nǹkan 6 nǹkan ó jẹ́ pé 7 lẹ ti bẹ̀rẹ̀ òye ká tẹ̀rẹ́ nìkan tí ó bèrè bẹ́ẹ̀ ìyẹn ni pé àwa ti ń ṣe ní ìlànà tí ó tó jẹ́ tó bá ti wá mu táwa lè ṣe tó báyé pé àwa la fún ènìyàn ní nǹkan wípé dandan kọ́ ni kó jẹ́ pé ká tó fojú ènìyàn hàn ṣé ó ti yé àwa ti ń ṣe bọ̀ ṣùgbọ́n nígbà tí àwọn ohun míì ń jáde lóríṣiríṣi àfi ọgbọ́n sọ àti sísọ bó ṣe kí wọ́n sọ tó dẹ̀ di ohun tó yẹ ká fetí sí ó dẹ̀ di ohun tí èèyàn gbọ́dọ̀ kíyèsí torí ọjọ́ iwájú gẹ́gẹ́ bó ṣe rí fún àwọn òjíṣẹ́ ọlọ́run mìíràn ní àkókò yìí tí wọ́n dẹni tá a fi ń ṣe igbá àwúwọ́ lórí afẹ́fẹ́ tí wọ́n di alábùkún àwọn ènìyàn bó yàrá àwọn bẹ́ẹ̀ náà ló jáde sí àwọn náà nígbà yẹn tí wọ́n wò pé irọ́ ni jàre àfẹ́ gbọ́n kankan jàre bá a ṣe ṣe náà nìyẹn torí nígbà mi téèyàn bá ní agídí tí kò gbọ́hùn náà bó bá ní ẹ̀mí ọlọ́run nínú ó lè yíwọ́ so nígbà tí àwọn ohun yẹn jáde pé ohun tá a gbọ́dọ̀ fi sílé kí sì ni ohun náà ni pé kí ni wọ́n máa fi ran yín mà ni kì í máa ṣẹ̀yìn lẹ̀ mà ni àwọn owó yìí àwọn kan ló máa fi ran yín ẹ gbọ́dọ̀ máa ṣe àfihàn rẹ o kí wọ́n lè mọ̀ pé owó tí wọ́n fún yín fi ra ọkọ̀ torógo lè dé lọ́la o ìyanu lè ṣẹlẹ̀ o tí wọ́n gbọ́kọ̀ fún wọn owó ṣáàrìtì lẹ̀ mọ̀ lọ fi ń rọkọ̀ òun wọn fi ń ralẹ̀ àwa rí i pé ìmọ̀lára lámà ni nǹkan tí àwọn èèyàn yìí máa mú wá ẹ̀wà jẹ́ àtẹ̀lé òun ló fi di pé à ń fojú èèyàn hàn ó yẹ kẹ́ ẹ mọ̀ pẹ́ngbẹ́ wákàtí àlàáfíà ọlọ́run ló ń gbé débi tó gbéga ṣé ibi ṣáàrìtì wọn ti mọ̀ wá ni ebi Hopem ti wà kó tó dé ṣáàrìtì ṣáàrìtì ò tí ì pé ọdún kan kò tí ì pé oṣù mẹ́fà kò tí ì pé oṣù mẹ́ta kò tí ì pé oṣù méjì ìyẹn ni pé ṣáàrìtì kan ló gbé wa jáde ọlọ́run ti gbé wa débì kan
nigba to gba debi kan la tun wa nlo awon anu kekeke ta wa na ri lati lo fun awon toko e demo pe ile ise iranse ki copy eniyan be do ye keyin gan le ma fun won lesi ton ma nbi yin le ri ipe egbe wakati alafia ke ise egbe to copy eniyan ki ise egbe to ti tori nkan kan tori jije ohun asan aye ti o tan tori owo tori ola tori oke ki o ye ke mo pe egbe latoke ni olorun lo gbe ijo wa duro ijo ta de tin fun awon eniyan nikan awon eyan wa ni ija so fun eyan ri pe e wa ba wa josin loni ni waju olorun ti a o ma sin ti a lo pada si odo re awo ki so eh lo to ale jade fun evangelism ti se olorun ba tesi lati kere fun gbogun yan lati sin olorun ṣugbọn ke se ngba fe fun yan lo nje onje lati ma mo wa e ri pe opopolopo lo gori nbe se muslimi to nkirun e lera lera eh be ko se ti jesu o le gba ṣugbọn se ma awon to ngbe ri pe awon eleya meji awon elesin meji gan fe po nbe iyen ni pe o se ni eleya mi a se gege bi anu ni ki se lati mu yan wa ijo ti olorun o pari to ti mo ye awon ti o jo sin nibe kini ti wo le olorun ibi to ku sin na laye ta fi ma mi fi ba won eniyan soro ni e bo olorun ba pe o ni toto yo fun oni rise to lo gbogbo eyan ti o si bo sise yo ti yan won ti o ni gbo ba be lu ogbo ori are lo ma lo le alawo lo ma dogbo ogbo ori ma o ma baje na ni ogbo ori ma se kini o ma ba wo ki lu ogbo ori ninu Hopem a lo oye olorun ati itoni si ati dari si re o na fi se nkan ta se right ta wo jenu e owo ta na ninu e so ki o la fe gba nbe so fun en to ba nro wi pe abi ki won fi le mo ki won se ro ni ese lo ngba o ese nla la lo gba ko ya ma bere fun dari ji ese a ri pe ngba ta nkede gan ta so fun awon eniyan igba yen gan awon response awon eyan awon ebun wa nwole to po gan elomi nu won wa dun yen ni pe awon eyan gan expect pe in ta na ni bo le nko lo so idi e niyan awon ma salaye to po ni le ise iranse ko le ye o tori igba ti oro ba de lojo waju a o le yo jade nibi ti oro wa a ki gbogbo en ti olorun lo aye yi o ni baje be ni act e fi han a fi han en to ba ti se fun eniyan to wa nje fun eniyan o ni bukun ni fun to ro ti awon alani oluwa yo gba nigba danwo be ni o ni enikan wa to tun ka yo ma ni sin ni o ni igba enikan wa to wa oju bo to ni kiki sa ni ni o ni okan isore la o musora en to nbomirin o na bomirin pelu awon na rowo olorun lara wa bi o te je pe awon eniyan le nfun be la awon na ri owo olorun la awon na ri anugba an na yo de kari gbogbo wa a ki gbogbo yin o la gba olorun iya o ni je yin awon na dupe won fogo olorun han won de yin olorun ebi mo pe ma gbadura mewa ki merin to je ti wa nibe e ti ko meje nibe so iyan ni pe adura yin yo gba yo se to gba akiwa oluwa yo ma bukun wa lagbara olorun a awa na oni sipo atoro je a ni sipo atoro mu a ni sinipo atoro na apada si bo si ni de ba wa ohun ti aye fi le se on di alapase pupo owo mi nbe to to ta gba na o le wo be ni agba na o le wo to to sugbon aisan le wo be ni won ma fi aisan se eyan won oni jo gbadun owo yen yo de na se mi amọ ko won ti lowo be ba won ti lowo ko si television won le fi mewa se o won le fi mewa se won le so sinu di aisan won le so sinu ejo won le boruko eyan je teyin o fi ku ejo yen ni o ma fa titi ti o bi je alaye ti yin eyin te wo mi ti yin o ni ri be ti wa na o ni ri be ogun ti o ju agbara e lo pe nbo lele ti kan mi ta lo fe le kan mi ko ni sele si o e de di asegun aki our brother Elijah brother Amos ati brother Segun e Segun ni fun ife ti eni lati ma darapo mo wa lati ma se kini olorun yo da soro aye ti na e se pupo eyin mama wa e baba wa e se a ma ri ba o e se o dabo olorun jo mu mi bori adowo to le mu mi se si o bo ti wu ko le to bo ti wu ko run to le mu to somo dididi e yo wa oluwa nigba isoro tabi nigba itura bade o jowo mu mi juro ninu ife re ohun to tun ni lara ju nile aye ma se je ko mu mi se si o abi idan wo ni eyi to le dani pada seyin lodo re olorun jowo ma gbe ba mi o ma se je ke mi se si o mo ba ku se ju kan laye mi ke mi ko se si o mu mi juro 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 ke mi ma ba se si o nile aye mi o ina jobo jobo ran Ichi banja